sono ka le ye ni ku adipale ko ko wa le ye ba ko ka ru o do pe o po pe a mo na na ni ko bo be o te ni ko ko na na e ni bo wo yi aye ni o da da a mo ni na ko fi yo ni se aye ni atele yo da at this man is not his room mba mba pa ni so be a le ko le ni bi so ni pe o mi do pa ni ba si
Para alguien
Then I've always been applying, you know, but then I was not given admission.
even before then, I've prayed about five times, I've prayed the visa lottery about five good times. For them, there was nothing. But this time, 2011, I played visa lottery and I won. After which, I was supposed to get an appeal for an appointment since January this year. I felt bad. I don't know what to do, but I took a step of faith. I traveled to Lagos. There are some things I need to do. When you are scheduled an appointment like that, there are some things like you have to go for your medicals and some other things. But I went there even without the schedule of appointment. I mailed the embassy. They replied to me about a week later, which is not on, which is very, very unusual. Short it is very short. It's very, very unusual, but lo and behold, I was rescheduled for an appointment last month, which was July 22. I went for my interview. I've never attended an interview. Oh, that's so. Oh, no, that's so. Oh,
láti gbóná. Láti ọ̀ṣọ́gbọ́. Wọ́n bá gbé ọkọ̀ sọ́kọ́ wá sí ọkùnrin ọ̀ṣọ́gbọ́ kọjá. Ọlọ́run bá mi ṣe. Ó sì máa lọ ìlú wa gbára rẹ̀. Ayọ̀ rẹ̀ ò lè ní ìbàdújẹ́ o. Kí ló ń kọ́ ní ọ̀nà? Olùkọ́ mi láti rere HBC Naimon. Láti gbóná. Láti ìlú Ìbàdàn. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run sọ ẹ̀mọ̀ mi dògo. Wọ́n sọ fún òmi dẹ̀rẹ̀. Ó mú mi kúrò lálẹ́ kiri mọ̀ sí Ọlọ́run torí ilé ìgbòye Ọlọ́run. Ayọ̀ yóò lè ní ìbàdújẹ́. Kí ló ń kọ́ ní ọ̀nà? Orúkọ mi ni Mrs. Òkè Mukọ̀lá láti Ìbàdàn. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ṣiṣẹ́ fún 35 years ìforí n ò sì ló kọ Jésù nínú ìfẹ́ ìtì náà lórí ṣé a wọ. Kí ló dúkọ yín? Ọlọ́pàá tèmi ni. Wọ́n lè kẹwọ́ kámẹ́rà sàn. Ọlọ́pàá tèmi ni Joseph Adigun láti gbọ́dọ̀ láti Port Harcourt. Port Harcourt tilẹ̀ yín ti wá. Kí ló lọ́nà ṣe? Mo wá sí pé nínú oṣù karùn-ún mo bèrè ohun kan lọ́wọ́ Ọlọ́run àti Ọlọ́run tó ṣe fún mi ṣáájú àkókò yìí. Àná tó wá fi àwọn míì tí mi ò tiẹ̀ bèrè ó fi fún mi sọ ìdí. Ayọ̀ yín. Kí lorúkọ yín? Orúkọ mi ni Ìyáàfin Ọlápàdé. Láti kọ́? Láti ìlú Èkó. Kí ló lọ́run ṣe? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláṣẹ pípé gbogbo ìgbà tí mo ti wá sí nígbà tí Ọlọ́run aláṣẹ pé ó ti lẹ́yìn ó ń bá mi jẹ́ àjọ bá mi padà ìyẹn kí ni ásídẹ́ǹtì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú oṣù kẹfà mo ní ásídẹ́ǹtì mo sì mú pé Ọlọ́run bẹ̀rẹ̀ wọ ẹsẹ̀ mi sọ Ọlọ́run ká gbèsè yìí sọ. Mo sọ pé Ọlọ́run bá lè bá mi ṣe tí mo wá ní ti tẹ̀lé. Tó jẹ́ pé tí mo bá wá tí mo lè yí kó because the last one tí mo wá ti ju July ní ti ẹ̀lẹ́ ìdílé níbi tí mo jókòó sójú kan náà ni mo. Tí mo bá fẹ́ jáde láti gbé tọ́lẹ́ẹ̀tì láti mo bẹ̀dú ṣe ni mi á ro mí lójú báwo ṣe fẹ́ dìde. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni pé mo lè yí po so mo gbé Ọlọ́run ga. Ìkejì ọpẹ́ mi ni pé ní oṣù July ìyàwó àbúrò kan. Mo sọ fún ọlọ́run pé tí ọlọ́run bá mi tó sílẹ̀ láyé tí wọ́n fi àtẹ̀ tí wọ́n fi àtẹ̀ gbẹ̀gbẹ̀ pé máa ní ọlọ́run pé máa jáde. Ní last week náà ní Wednesday àbúrò mi ìyẹn náà bímọ ní hospital. So ọdún náà operation yẹn fi bímọ. Bàbá àgbẹ̀ ẹ̀kọ́ jáde nínú tíátà òtòtò kò jáde wọ́n á bọ́ sí àwọn ọdún sókè báyìí. Mo ní ọlọ́run aláṣẹ pé Friday ni aláṣẹ pé mo fẹ́ wà ní aláṣẹ pé mi ò fẹ́ kóhun bàbá mi tó bá fi lè jí sáyé pé máa dúpẹ́ máa bọ́ sí. Ọlọ́run sáré okú oríire ayọ̀ yóò dé ìbàjẹ́ o okú ìṣòro orí rẹ o sókí sókí ni ẹja lọ sí. Orúkọ mi ni Sunday láti Ìbàdàn. Mo dúpẹ́ pé Ọlọ́run bá gbà lórí òkè. Mo dúpẹ́ pé Ọlọ́run tó dá mi sí láti jala títí di àkókò yìí ọpẹ́. Okú òní borí rẹ. Kí ló dúpọ̀ yín àti. Orúkọ mi ni Yorùkà Sàkíwárí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé. Ní bí ọlọ́run rẹ̀ rẹ̀ láti gbọ́dọ̀ ti wá Ìbàdàn ẹ máa ń sọ̀rọ̀ rẹ lọ. Lẹ́tà ṣe àkọ́bí ìbejì tòbí méjèèjì tòbí ọkọ̀ bí tọ̀mọ́ ní kan kú sí ọ̀hún Ìbàdàn oníjọ́ lẹ́yìn. Ìbàdàn wá yá àwọn mẹ́ta làwọn tí lórí papọ̀ lẹ́yìn ìwúmọ́ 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 ẹnìkì ní tó bímọ fún títí ẹ̀ púpọ̀ nígbè ẹnì kejì náà bímọ ijó súnmọ́ gàngàn ìjọ ìpàkọ́ kú. Ẹ̀fọ́ bẹ̀rù wá lọ bá mẹ́mi wá ní bẹ́ẹ̀ lórí à ó ní ṣé bẹ́ẹ̀ni mo ṣe ṣé ní tí ó fi rí báyìí bẹ́ẹ̀ni ní tí o gbà pẹ̀lú ọlọ́run aláṣẹ pé ó yí mo gbàgbọ́ bá ṣe àjọ máa wá àkọ́kọ́ náà torí oṣù méje kò yá dáadáa lọ́wọ́ ẹni lẹ́sìnká yóò ti pẹ́ pẹ́pọ̀ bíbí bó ṣe yẹ kó bíbí bẹ́ẹ̀ ní sàmì omi aláṣẹ pé tí máa ti mú láti fún òun ìyẹn fún pé ìyàtọ̀ wà. Mo lọ jẹ́ sí àgbẹ̀ ní ó ti dáa pé ó ti wà ó kèé nígbà tí kò òun ìyẹn. Èmi náà wá bẹ̀rẹ̀ àti wàá lo gangan mọ́. Nígbà tó wá yá tó bá di ọjọ́ kò lẹ̀ gangan. Mọ́ ìdí wa sọ pé àkókò mi ti ń tó bọ̀ ọ́ torí oyún ìṣòkòtọ́là nínú mi. Mo wá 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 sí kí n pari program yìí kò mọ bẹ ọlọrun pé sàánú fún mi pẹlú omi jẹ gbogbo àwọn tí ń bí máa ń lè ìyá ìjẹbù ṣe náà kú o ọmọ tèmi ò tún lọ tó kú omi ìṣùkọ bí ọmọ tèmi. Sọ ṣé ọmọ náà ló gbé lọ́wọ́ tó ìwé ká kọ́ tán kó o mọ sábì mọ́ tèmi. Àkẹ́rọ̀ ọ̀gá ni ó
sì ne ha più spento ho tante giorni da gore e mai sono papà dai dai ovvio papà dai che mi monti cuba e che fanno la sua classe e la sua ibaglia tu non lo sì ma si ha di buo ma di allace questi allace cai ma tu ti vuoi qui qua tu dai a mome a ti fai ti vuoi qui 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 di January sono lasciato ma già di giorno te adesso di January un tutto valore un tutto sopra non mi fai un lua un fesce di aomi ma non va di loro sì ma non va di scendi febbi adesso di febbi si può tu assi dai un sopra loro non mi voglio lua di aomi non lo in dove ne posso andare a fiare vuole fare un ruolo che ma sopra non va lì ma è questo ma è Iya le wada. Oni mo sa to ibo wa. Ko ma lo ni se ko lo to. Ba na mo bo to ju le. Le ba bo. Le ba ke ke fu ma ko ma lo fu ye. Le ka ni. E sa to mo ka ga. Ki mo fu ni o ja. Ba se ni a ka se wa pe. Na se mo le ju wa. Wa na se ba de lo sa. Mo tu ko la wo no. Mo tu ko lo ni ni ma. Ono ba ma je ni ku je to ibo lo ni mo so pe o bi ko mo ko ma ku to. Ni pa so mi ni na ma se pe ati kanenda ma se pe olorun ba bo nigba to fodun ye e fodun ni ala se pe mo o ba ti se no ayo re ko ni di bo je o ki lo ruko ye ati ruko ti mi lola ala je lati pa ki lo lo ji o ni pe no olorun ala se pe o ba ni lowo awon mo ko mo wo mo to ni so mo se wo mo to yin o wa na o fe pe ni o ni ki lo re to fe pe ni o le ti na o fe pa o ni wo wa lo ba ti wa ni lo na bo le lo láti ìgboro mo lọ sílé mo lọ sí wẹ́mà tó kó oṣù wọlé nìyẹn lọ́ba tó fi mo ṣiṣẹ́ wáyìdà báyìí oṣù pápá mi nínú ìyẹn tó lè ní wáyìdà bí mo fẹ́ sí bọ́ sí fásitì mo ṣe bẹ̀rẹ̀ sí sáré lọ nìyẹn bí mo fẹ́ ṣàbẹ̀rẹ̀ sí nọ́ọ̀nù mo bẹ̀rẹ̀ sí nọ́ọ̀nù because mo ti lú sí òkú pẹ̀lú ìlé sọ̀báyì mo ṣàgbàdà sọ̀rọ̀ mo ní wáyé pé bàbá fẹ́ gbà lọ jẹ́ kí ìjọba mo ṣe lè jẹ́ má lè kì í ara yìí jẹ́ àlọ́ọ̀rọ̀ so ẹni yẹn kọ́ tọ̀mí wá pé ṣé ìgbà tó yẹ kó máa bèrè ni àti òbèrè fún àánú ìṣẹ̀lẹ̀ fún pariwo ọlọ́run aláṣẹ pé ṣàánú fún mi ọlọ́run aláṣẹ pé ṣàánú fún mi bó ṣe ṣàbẹ̀rẹ̀ sí náà mi bó ṣe fún mi lọ́rùn nìyẹn. ọ̀pọ̀ tó pọ̀ ọlọ́run aláṣẹ pé ni wọ́n ṣe bí mo ṣẹ̀bẹ̀ sí ọlọ́run aláṣẹ pé wọ́n ní o ṣe ń lẹ́nu àti gbàdúrà bó ṣe fún mi lọ́rùn nìyẹn so mo ṣàṣẹ̀bẹ̀ sí fọkàn mi gbàdúrà nìyẹn bí
ẹ̀yìn púpọ̀ ẹ̀tọ́jọ́ kí ló lórúkọ yín màmá. Ẹ má ti máa sọ nǹkan abẹ ẹ bá tó nù á ti dandan pé bẹ́ẹ̀ wá ọlọ́run bá ṣe nǹkan lọ́ bá sọ ọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ti sọ̀rọ̀ màmá má sọ̀rọ̀ rẹ̀ nìṣó. Orúkọ mi ni ìyá mi kó lábẹ́ láti ìlú Ìbàdàn. Olúwẹ̀ lọ́wọ́ ọlọ́run alẹ́ fún àwọn ohun tó ṣe máa yẹ mi àti tó ṣe àti èyí tó máa ṣe. Olúwẹ̀ fún oore lọ́rùn ṣe fún mi ní orí iṣẹ́ mi. Àṣe promotion exam sometimes. Ẹ̀dáǹtì àṣe ìtàbí. Màmá ẹ ti a lọ sórí aago mẹ́ta lẹ́yìn ìgbà tí àṣetàbí kan tí wọ́n ṣe wọ́n tún wá lórí ọ̀gbìn jáde pé mo tún wà lára mo tún máa tún pépà ṣe wọn wọ́n dàgbà ó ti ṣe ìtàbí àwọn ìtàbí kìló tún kàn àti sọ́ọ̀tì lé ẹni tún gbọ́ á dẹ̀ máa gba ọlọ́run sábà yìí ṣe ìjẹ́bú-òde kí lọ lọ́rùn ṣe. Àkọ́kọ́ ti kọ́kọ́ wá sí olóògbé ńlá sùn. Mo dúpẹ́ pé ọlọ́run ṣe ní ayé ọmọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ pé ọlọ́run máa ń mú ara kó wò ó. Ọ̀tá ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run kú ọmọ rẹ̀ sàn. Mójútó kọ́ ọmọ mo wá sádùn àdáadáa o. Kí lorúkọ yín? Orúkọ mi ni a ti ló kẹ́kẹ́. Mo wá ní ìlú Mọ̀dẹ́fẹ́. Ayọ̀ ni ẹ kò ní dìbà mí jẹ́ ọ. Ọyẹ brọ́dà ẹ̀kọ́ wọ́n kò lórí. Orúkọ mi ni Alábí Olúwa tó ti rìn. Ọ̀gbọ́n. Orúkọ mi ni Alábí Olúwa tó ti rìn. Ẹ̀ láti ìmọ̀lẹ̀ ti wá. Láti ìlú Ìbàdàn. Kí lọ lọ́run ṣe. Mo dúpẹ́ lọ ọlọ́run tó mú mọ rí àdúgbà lọ́wọ́ ọlọ́run. Mo dúpẹ́ tó mú mọ ṣe ń bèrè lọ ọlọ́run náà ṣe fún mi. Àti pé ibi tí mo ti ṣiṣẹ́ ìṣe ìjẹ́dẹ̀rí mo ṣe ń bẹ̀. Ẹ̀dùnkún ẹ̀dùn ló pé mo ṣe bèrè ọlọ́run kó bá mi ṣe ìṣe rẹ̀ bẹ́ẹ̀ bá dùrà. Ayọ̀ ni ìdí ìbàjẹ́. Kí lorúkọ yín àti. Orúkọ mi ni Àlọ́rọ́ láti ọ̀dọ́ ọba. Láti bọ̀. Láti àkókò dúpẹ́ lórí ẹ̀sán tí mo ṣe lórí pé mo ṣe ládùúgbò rẹ̀ tí bíi ṣe. Kò rí rẹ̀. Kí lorúkọ yín mọ̀ mọ́. Mọ̀mọ́ ẹgbẹ́ ẹ lọ dáadáa. Ṣé ẹ ti lọ́jà náà gbà dé láti mọ̀ pọ̀ náà pẹ́ lórí òkè inú sétòrí ẹ̀ lẹ́sí wá ọ̀ká rẹ̀ lọ́mọ́ wọn ò ní gbọ́jà rẹ̀ lọ́mọ́ ẹ fún ẹ nílé. Orúkọ mi ní Comfort Musaya Agboola. Láti mú mi mọ̀. Kí lọ́lọ́run ṣe. Nígbà tí ọ̀kan nínú àwọn èèyàn mi tó ṣáìsì oníyẹn ní agbára gan, wọ́n á bá àwòrán bàbá lórí kàlẹ́ndà. Wọ́n á sọ fún ọlọ́run pé àwòrán ìwọ́n fẹ́ fi sórí ìkàlẹ̀ lórí àwòrán bàbá. Ó náwó agbára. Ọlọ́run sì wá ṣe ju bí mo tiẹ̀ ti bèrè lọ. Gbogbo bó sì jẹ́ ti ọlọ́run. Ọlọ́run á bo nítorí ọ̀sán pẹ̀lú kàlẹ́ndà bàbá. Ẹ̀yin ẹ̀yà pàtó ọ̀hún jẹ́ ìṣọ̀jà. Ẹ̀yà ìdèlú ló ń dáhùn ìtọ̀sán. O ti a ló máa ń pa ìyẹ́lẹ̀ tó tẹ gbogbo ẹni èmi ti sẹ́ bí bẹ́ẹ̀ ni gbọ́. Àlejò ààrẹ sọ òun mẹ́sàn-án yá. Answer, nobody said anything. Any better on me, I mean.
is you now. Somebody said that a thing that enter into a Bible. Where they took them to is not only place. Not God, they light them up. And that left the middle of the people who went to the bank. Out of all the 80 people, it was only that man that was sick. Only the two guys in Paramount. That it was his father that they killed all of us. When did you hear me? That it was his father. Yeah. Oh my God. I'm here from the guy in the book. That's the mark of God on this person. They just lacerate his body. And when he was going, they shot him on his leg. It was after 3 days that I got moved. Now he has to come back to China. Okay, by this, by the Thank you.
Anything that can happen at all. Now, the next thing to win, because of